ọjọ́ kẹtàlá oṣù kejì 50 years anniversary gangan ni golden jubilee. Ẹni tó bá gbé 50 years láyé oríire ńlá ni. Àádọ́ta ọdún rèé o, ọmọ olóríire dágbé ni mò ń pẹ́rí. Ọmọ lẹ́sàn mi o, ilẹ̀sàn mi, olúyẹmí, àkànmú ọ̀gọ̀ àdìmọ́tù sàdíà. Aláṣẹ ti Yẹmí sọ àòsì fashion designer tó gbé ní nọ́mbà 15 Eyo Edem Street ní gbogbo Calabar. Ẹ mú rọ́ọ̀sì wá wìnìwìnì. Àfíjú tẹ́lọ̀ tó dáa gidi ni. Àwọn aṣọ ògbàlódé òun là ń rẹ́ ní Yẹmí sọ àòsì fashion and designer nọ́mbà 15 Eyo Edem Street Calabar. Ọkọ̀ àdìmọ́tù sàdíà. Kẹ́rẹ́ bàbá David, bàbá Victoria, bàbá Joshua leo, bàbá Elizabeth, ọmọ wọn ní Jẹ̀ṣà Mọ́dù Àpànàdà. Ọkọ̀ wọn lọ́sọ̀gbọ̀ òròkì. Mọ̀ gbóríkà àwọn bàbá tirẹ̀. Ọkọ̀ ọjọ́ bìlọ̀ ní òkú oríire. Òkú àádọ́ta ọdún 50 years. Olóríire the golden jubilee. Ẹ̀yin ní Jẹ̀ṣà Mọ́dù Àpànàdà. Àbẹ̀lẹ́lẹ̀ ẹ̀fẹ́ gan ọmọ lẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Jésù ìdí sálẹ̀. Ilé lẹ́nu ọ̀wọ́ tí múná roko. Ẹ̀yin lọ máa fi jùlọ jà. Orí gbẹ̀ndẹ́kẹ́. Ìran òkúrọ̀ jẹ pàṣẹ ọ̀sìn. Ọ̀bùn ní ọ̀rẹ́ rù àfijú wọlé. Bàbá Jẹ̀ṣà délé. Ọmọ wa lẹ́kùn tẹ́rẹ́. Ọmọ wa lẹ́kùn tẹ́rẹ́. Iná Jẹ̀ṣà lẹ́sìn tòlótòló. Ẹrú wẹ́wẹ́ bàbá rí lẹ́sìn pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà rẹ̀ ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́. Ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́. Èyí tó jẹ́ tẹ̀lé wọ̀ ságbó ẹni. Èyí tó jẹ́ tẹ̀lé ti mọ wọ sínú gbó. Ẹranko ọ̀rọ̀ olùsẹ̀rẹ̀ nìyí. Olúyẹmí o. Àkànmú ọkọ̀ àlímọ́tù. Bàbá David o. Aláṣẹ ti Yẹmí sọ àòsì fashion and designer ní gbogbo Calabar. Kò sọ́mọdé tí ó jọṣẹ́. Ọ̀kìlọ̀ lórí ẹ̀yẹ. Yẹmí sọ àòsì lórí gbogbo àwọn tẹ́lọ̀ gbàlódé ní gbogbo Calabar. The Cross River State. Ọmọ kú oríire. Àbàsì sọ́sọ́rọ́. Mo bá ọdún pẹ́ ní fọ́lọ́run ọba. Kárẹ̀ ooo. Ọkọ̀ wọn lọ́sọ̀gbọ̀ òròkì àsálà nílé alárọ̀. Kò sẹ́ni tó jẹ́ kọ́ lè mọ̀ lọ́sọ̀gbọ̀. Àrùn tẹ lọ́sọ̀gbọ̀ lòótọ́gbọ̀ fi rán kẹ́kẹ́. Nílé mọ̀mọ́ mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀. Olóyọ̀ ayùn. Àwẹ̀jẹ̀ tí wẹ̀rí ọmọ. Ọmọ rẹ̀ ní Jẹ̀ṣà o. Ìjẹ̀ṣà lulẹ̀ bàbá rẹ̀. Wọ́n ní ta ọ̀nà. Olódùmarè àjọ ọ̀pẹ láyé. Gbogbo yóò bá ti mọ́lé. Ayọ̀rí súrere. Ó ní dààmú. Mi á ní fàìsàn ló gbà. Ikú ní pa ọ́. Ẹni ìgbàyà rẹ̀. Ẹni ìgbọ̀mọ̀ náà lọ́wọ́ o. Ayé rẹ̀. Ẹni ìbàjẹ́. Ọ̀tún lòún ràn. Ọ̀tún ni wàá máa yọ. Lálẹ́ Ẹlẹ́dùmarè ọba. Torí pé àsọdúnmọ́dún ní sẹ́wà àsọdúnmọ́dún. Àsọ̀rọ̀mọ́rọ̀ máa ti mọ́ sẹ́wà àsọ̀rọ̀mọ́rọ̀. Adíọ́fà mọ́dún ní ìsọmọdún àgbọ̀mìrègùn. Yẹmí o, ó sọdún lọ́dún. Àkànmú, ó sọ̀sùn gọ́sù. Mo ló ń ṣègbàdégbà. Ọmọ lẹ́sàn mi. Ládùn lọ́sì máa ṣe. Ọmọ kú oríire. Okú ẹ̀yẹ òní. Ìka yóò ní ká ọ. Torí pé ọmọdé kì í kájú oko yá. Ìgbà àgbàlagbà kì í kẹ́ bánà. Ìgbà wọ̀nìwọ̀n kẹ́ kì í kájú oko. Olúyẹmí mi ìka yẹ ẹni ká ọ. Ẹni ìkọmọ rẹ ẹni ìkayà rẹ ní gbogbo ọ̀nà. Àyùlọ́lọ́wọ́ rẹ ayẹ́nu. Àtẹ̀gbẹ́lẹsẹ̀ rẹ àtẹ̀nà. Olúyẹmí ẹ̀gbọ́n mi dáadáa. Mi máa bá Jẹ̀ṣà sọ̀rọ̀. Lúlẹ̀ ògèdè ń gbé. Agbókùngbòrò. Àjìkákáká.
àtàṣe ẹ̀yẹ lẹ́jẹ̀ ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́ ọmọ wa lókun tẹ́lẹ̀ o ọmọ olóbì kan wọ̀wọ̀ tìrì wọ̀ yè kọ́jẹ́ tèmi àwọ̀ sápò mi yè kẹ́sẹ̀ tèmi àwọ̀ lùgbọ́ ẹranko ajẹ́ kújẹ́ sá òṣèré o.